thank God for this great grace given to us this morning. To witness a day like this. A very special day. Ojo ya soto. A day set aside. Ojo ti agbekale soto. To celebrate the goodness of God. Lati shajoyo ori Olorun. Upon all the choir members of this ministry and every member of Mountain of Solution. Lori gbogbo akorin ijo yi ati lori gbogbo omo ijoba kan na. We glorify the name of the Lord. A fi ogo fun oruko Oluwa. It is not by power. Not by might. Not by perfection. Not by wisdom. Not by knowledge. Not by anything we possess. But by just His grace. It is His grace only. Not suggestion. It came up in a very commanding way. In an authoritative way. Never be evoked or reversed. Hindered or stagnated. It came in a way that nobody can tackle it. That immediately there was light. I am talking to somebody. By the power of the Lord God Almighty. Because of today's program, something unimaginable for joy and greatness will take place in your life. Amen. Now, what is light itself? Light is the presence of illumination. It is the presence of illumination. To illuminate something. To shine it something. To showcase something. Something that was not. That was invisible. To showcase it, to make people see it. To make the eyes see it. To make it manifest. That is the light. Hallelujah. Amen. Hallelujah.
According to the scripture, gẹ́gẹ́ bí ìwé, darkness was not part of what God commanded to be. Ìmọ́lẹ̀ pẹ̀lú ohun tí Ọlọ́run pa láṣẹ láti wà. Darkness. Èyí òkùnkùn. Hallelujah. Darkness was not part of what God commanded. Òkùnkùn pẹ̀lú ohun tí Ọlọ́run pa ní àṣẹ. To be. Láti wà. Darkness had already been in existence. Òkùnkùn ti wà láti ìṣẹ̀dá. Before the creation started. Bí ìṣẹ̀dá gan tó bẹ̀rẹ̀. That is, the darkness started with the creation. Òjò túmọ̀ sí pé òkùnkùn bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀dá. That is what brought room, what created the room for life. Èyí ni Ọlọ́run ṣe fi àyè gba ìmọ́lẹ̀. It is because of the existence of darkness. Nítorí ìfarahàn ìwàláyé òkùnkùn. That is, without darkness. Òjò túmọ̀ sí pé láìsí òkùnkùn. Light cannot take place. Kò lè sí ìmọ́lẹ̀. Without darkness. Láìsí òkùnkùn fún ọrẹ. If darkness is not in a place. Ìbáṣepọ̀ òkùnkùn ò sí. You cannot need light. A ò lè mọ ohun tó ń jẹ́ ìmọ́lẹ̀. Hallelujah. Hallelujah. The darkness that was hovering upon the sea, upon the water. Òkùnkùn tó súnmọ́ omi gbẹ́yẹ. Upon the surface of the water. Tó wà lórí omi gbẹ́yẹ. Had it been that darkness was not there. Ìbáṣe pé òkùnkùn náà sí bẹ̀. There would it have been authority of let there be light. Àṣẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wọn ò bá mà dé. Darkness was already ruling. Ìbá nítorí pé òkùnkùn ń jọba lọ́wọ́. The reason why the authority came. Ìdí èyí ni àṣẹ ṣe yẹ. Because darkness supposed not to be there. Tó ń jẹ́ pé kò yẹ kí òkùnkùn wà bẹ̀. The light that supposed to rule. Ìmọ́lẹ̀ ló yẹ kó máa jọba. Darkness was ruling there. Ìbọn òkùnkùn ń jọba gbà yẹn. And the word came. Lọ́jọ́ tí ọ̀rọ̀ yìí dé. Let there be light. Yẹ kí ìmọ́lẹ̀ wà. Light showed up. Ìmọ́lẹ̀ sì wà. Immediately. Lọ́gán. Darkness vacated. Òkùnkùn kòrá. I am talking to somebody. Lọ́gbọ́n yẹn kọ́ sọ̀rọ̀. Every unwanted thing in your life. Ó fún àìfẹ́ nínú ayé yìí. That has permitted the glory of God to be seen. Kò gbọ́ ògo Ọlọ́run. Right now. Such a thing. Ohun bẹ́ẹ̀. Disappear in the name of Jesus. Kò wọ́n ní orúkọ Jésù. There can be light. Kò lè sí ìmọ́lẹ̀. Without darkness. Láìsí òkùnkùn. Now let us quickly talk about the works of darkness. Nísìnyí jẹ́ ká sọ̀ nípa iṣẹ́ òkùnkùn. Before we now move into that light properly. Kí a tó wọnú ìmọ́lẹ̀ pátápátá. The works of darkness. Iṣẹ́ òkùnkùn. What are the works of darkness? Kí wá ni àwọn iṣẹ́ òkùnkùn? What can you feel in the light that is experiencing darkness? Kí la lè rí nínú ayé tó ń rí òkùnkùn? The light that is dwelling in darkness. Ìgbé ayé tó ń gbé nínú òkùnkùn. The light that is eating, whining and dining in darkness. Ìgbé ayé tó ń jẹ tó ń mu nínú òkùnkùn. Can such life experience? Kí ni àwọn ìrírí tí ìgbé ayé yóò máa rí? That life. Kí ni tí yóò máa ṣẹlẹ̀ nínú ayé náà? At the works of darkness. Èyí ni àwọn iṣẹ́ òkùnkùn. One. Àkọ́kọ́. That is the experiences of a life in darkness. Èso túmọ̀ sí pé àwọn ìrírí nínú iṣẹ́ òkùnkùn. One. Àkọ́kọ́. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Experiences stagnation. Ó ní ìrírí ìdádúró. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Experiences stagnation. Ó máa ń rí ìrírí ìdádúró. Like in the night now. Bí àṣálẹ́ ń sìn. By a place, an unknown place. Ó wà níbi àìmọ̀tẹ́lẹ̀. When you get there. Tó bá débẹ̀. In the night, maybe you go there in the daytime. Tó débẹ̀ ní òjọ́ báyìí. And when it is in the night. Nígbà tó máa ti àṣálẹ́. Maybe there was light before. Bóyá ìmọ́lẹ̀ wà tẹ́lẹ̀. And immediately. Lọ́gán. They interrupted it. Wọ́n mú iná náà lọ. And there you were not like be able to see any light. Láti ibẹ̀ o ò rí ìmọ́lẹ̀ kankan. In that place. Nkoríta yẹn. Until you are being led by anybody. Àtùgbà tí èèyàn bá tọ̀ sọ́nà. Maybe a big mansion. Bóyá ilé náà ni. Until you are being led by someone who has always been there. Tó tó mọ bẹ̀tẹ́lẹ̀ tí ó tarí rẹ. Light there. Tàbí ìmọ́lẹ̀ wọ̀ bẹ̀. You might not leave that point. O lè má mọ ọ̀nà rẹ mọ́. Hallelujah. Somebody who has been seen before. Èèyàn tí a ti rí tẹ́lẹ̀. Who has been seen? Who has been seen? Tí o ti rí ìran tẹ́lẹ̀. Somebody who is having eyes before. Èèyàn tó lójú tẹ́lẹ̀. And now just became blind. Tó wá fọ́jú lójijì. Before the effects. Tó fọ́jú lójijì. That person will not be able to move out of where he was. Ẹni náà ló lè kú òní ní tó wà. He will need the attention of another person to lead him. Yóò nílò àkíyèsí ẹlòmíràn láti kú òní ní tó wà. If not, he will be there. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ibẹ̀ náà ni yóò ṣe. Somebody shout hallelujah. Hallelujah. I could remember a sister. Mo rántí arábìnrin kan. She was around age 12-13. Bí ọdún méjìlá mẹ́tàlá ni. She has been seen very well. Tẹ́lẹ̀ oríran. This is a true life story. Ìtọ̀ tó ń ṣẹlẹ̀ ni. Very well. Oríran tẹ́lẹ̀. But just on that day. Ṣùgbọ́n lọ́jọ́ yìí. She woke up.
ojú. And by the time she woke up, nígbà tó máa jí, she said she was having some kind of a pains in the eyes. Ó ní òun ní ìnira díẹ̀ díẹ̀ lójú òun. And by the time they came to her, nígbà tó máa dá bẹ̀rẹ̀, they were trying to support her. Ká fẹ́ ràn lọ́wọ́. The eyes got blind. Ojú yìí fọ́. And when it was, nobody knew the cause. Kò sẹ́ni tó mọ ìdí. For years. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. But it don't now go to certain days. Nígbà tó máa dẹjọ́ kan. She herself. Òun fúnra rẹ̀. Now spoke. Ó sọ̀rọ̀. She said the person that made her blind. Ó ní ẹni tó fún òun lójú. Was the mother. Ìyá òun ni. And people were saying, why you were. Àwọn èèyàn ní ìsọkúsọ wẹ̀rẹ̀. She just kept quiet. Ó pàánú mọ́. And people were, how could your mother make you blind? Báwo ni ìyá rẹ̀ ṣe lè fún ọ lójú? Báwo ni ìyá rẹ̀ ṣe lè fún ọ lójú? After some years later. Lẹ́yìn ọ̀pọ̀ ọdún. He now spoke. Ó wá sọ̀rọ̀. Like as if they were like opening somebody's memory. Bí pé wọ́n ṣí iye rẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Little by little. Ní ọ̀kọ̀kan. So when it now go to that time. Nígbà tó dé àkókò yìí. He now said, I said it earlier then. Ó sọ tẹ́lẹ̀. That my mother was the one behind my life. Pé ìyá òun ló wà nídìí ìṣòro òun. But people didn't understand. Ṣùgbọ́n kò yé àwọn èèyàn. This is what happened. Èyí ni ó tó ṣẹlẹ̀. On a certain day. Ní ọjọ́ kan. She was, they went to a kind of like a farm. Wọ́n lọ sóko. In that farm they built a hut there. Nínú oko ìwọ́n kọ́ ayére kan. And it is that hut whenever they go to the farm. They be like say. Ní ìgbà tó bá ti dóko wọ́n fọ́ sí àti bàbá yìí. They can spend a week, 2 weeks. Wọ́n lè lo ọ̀sẹ̀ kan. In that particular place. Ọ̀sẹ̀ méjì ní akapa yìí. So on a certain day. Ní ọjọ́ kan. She went to the farm. Òun lọ sí oko. Early in the morning. Ní òwúrọ̀. When it was around, normally when they go in the morning like that. Bẹ́ẹ̀ni sábà ti lọ láàárọ̀ bẹ́ẹ̀. Before they return to the hut. Wọ́n ti padà lọ sínú akapa yìí. It will be around 3-4 p.m. Yóò tó aago mẹ́ta mẹ́rin. When it was around 1 p.m. Ìgbọ́n nígbà tó máa dá sóko. She just decided. Ó pinnu. Let me go back home. Òun lọ sílé. Let me go back to the hut. Òun lọ sínú akapa. As she went to the hut. Nígbà tó dé akapa náà. As she got there. Bó ṣe débẹ̀. So that the door was locked. A tilẹ̀kùn. And what happened to the door? Kí ló ṣẹlẹ̀ sílẹ̀ sí? She checked it. Owó. It was locked from behind. A tilẹ̀kùn. And she now forced the door as if somebody was there. Ó bí fún ìyá wọn bẹ́ẹ̀. She found the door to be open. Ó fi pa tilẹ̀kùn náà. And the door was open. Ìyá ti ṣílẹ̀kùn. She met her mother. Ó bá ìyá rẹ̀. With another man. Exclaimed. Ó wọ́n lanu. Mami. Ìyá. What rubbish is this? Ìṣekúṣe wo re? And you left daddy at home. Màá lọ bó fi bàbá lẹ̀ lé. Ó wá wà. Who is this man? Kálọ́kùnrin. And the woman said. Arábìnrin náà wúkọ. My our secret is about to be exposed. Àti bẹ́ẹ̀ tàṣí o. Immediately the man came in. Lọ́gán. That man, that man that they were doing. Arákùnrin tọ́jọ́ ń ṣe àtòrò yìí. Ó wọlé. He said I will do something now. Ó máa ṣe nǹkan sí. And this lady, this girl. Ọmọ yìí. Will not be able to say. Kò ní lè rántí kankan mọ́. And immediately placed his hand. Ó sì gbọ́wọ́ rẹ̀. On his eyes. Lé ojú rẹ̀. And as he placed it. Ló ṣe gbélé. Immediately. Lọ́gán. Her memory went away. Gbogbo iye rẹ̀ lọ. Did recollect what he said. Kò rántí kankan mọ́. Why it was in the night. Nígbà tó bá ti àṣálẹ́. That somebody came in the dream. Ó èèyàn kan wá lọ́jọ́ ọ̀la. To remove the eyes. Láti wá yẹ sínú. When he will be waking the following morning. Nígbà tó bá ti òwúrọ̀. The two eyes came down like this. Ojú méjì wá sílẹ̀. And that came up. Ìyá rẹ̀ sì wá. And picked them. Ó sì mú wọn. Ó sì tọ́jú rẹ̀. And that was how she got blind. Bó ṣe fọ́ lójú rẹ̀. We are talking to somebody. Ó bá èèyàn kan sọ̀rọ̀. Every man or woman. Ó bá ọkùnrin obìnrin. Behind your downfall. Ibi ìṣubú rẹ̀. Any man or woman. Ọkùnrin obìnrin. Behind your stagnation. Ibi ìdádúró rẹ̀. Any man or woman. Ọkùnrin obìnrin. Behind your problem. Ibi ìṣòro rẹ̀. Behind the word of God. Èlò ọ̀rọ̀. Right now. Àwọn kan ṣe. I declare them dead in the name of Jesus.
Mo ba ye ko soro. Ba wo lua. Gbogbo igun. Wọ́n bá fi sọ ìṣiṣẹ́ rẹ nù. Hear the word of God. Báwo ló wá? I decree and declare. Ọ̀pọ̀ ọ̀tọ̀ sọ. Those that have gathered to do it. Ọ̀pọ̀ ọ̀tọ̀ péjọ. Fire will scatter them. Iná yóò tún ọkọ. Mark 10:46. Ní Máàkù orí kẹwàá. There. Níbẹ̀ yẹn. Jesus Christ was passing by. Jésù Kristì ń kọjá. He met a blind man. Ó sọ fojú kan. Yes. Bartimaeus says. Then they came to Jericho. As Jesus and his disciples. Yes. Together with a large crowd. Were leaving the city. Yes. A blind man. Bartimaeus. Yes. That is the son of Timaeus. Yes. Was sitting by the roadside begging. When he was seated there. Ó wà ní báwọ̀nà. He could not do anything. Kò lè ṣe nǹkan. He could not go anywhere. Kò lè lọ síbi kíbi. He was just seated there. A kò mú wa ń bẹ̀. And the people that will work for him. Àwọn èèyàn ni yóò lọ bá. And give him money. Ni wọn yóò sì fún ní owó. He was stagnated. Àdàdúró. Check the book of Acts chapter 3. Acts chapter 3 verse 1. Ìṣàpọ̀ sílẹ̀ orí kẹta ẹsẹ̀ kìíní. Yes, yes. They are going to the temple. Ó péye àtijọ́ á lò wọ́n lọ sí tẹ́ńpìlì. Yes. Yes. Yes, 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 he was blind from the mother's womb. Ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. Yes, yes. Who was laid at the gate of the temple, which is called beautiful, to ask alms from people. Yes. Who entered the temple. Who see Peter and John. Yes. About to go into the temple. Yes. Ask for alms. Yes. And fixing his eyes on him. John. Yes. Peter said, look at us. Yes. He gave them his attention. He gave them. He was there. Right from the time he was blind that he could like maybe no good from back. Láti ìgbà tó fún mọ́rí yàtọ̀ sí ìgbà. He could not that I need money to buy this. Oh, money. Tó ní tọ́mọ̀ kọ́mọ ní lò kọ́ báyìí. People have been avoiding her. Àwọn èèyàn ti ń kọ sílẹ̀. A blind person in the family. Èèyàn tó ti fọ́jú nínú ẹbí. A blind person in the family. A fọ́jú nínú ẹbí. When the family members are gathering around the person. Tí àwọn ẹbí bá yí kán. Person always. Wọ́n bá yí kán. When it get to certain time. Bàbá tó kéré ta kan. That is old enough. Tó ti dàgbà tó. To be fed up with office calls. Ọ̀rọ̀ rẹ máa sún ọ. They seem that you are disturbing us. Báyìí ni kò ń yọ wá lẹ́nu. It is not every time he calls again. Ilé gbogbo ìgbà tó bá pè. Lọ́kàlọ́. They will be seen as somebody. Wọ́n máa rí ilé gbogbo. Who is disturbing the family. Wọ́n ṣe ń yára sí ìlú nínú ẹbí náà. They just take him there, we carry him in the morning. Àkọ́ gbẹ́lẹ́ wọ̀. Go and dump him there. Lọ ju síbẹ̀. Sit down and continue with your baby. Àwọn ayé jòkó máa ta yóò rẹ lọ. Wọ́n bọ́s in the house. Wọ́n sàrà ọlọ́run mọ́. And he always been there. O ti wà ń bẹ̀. And his mind was to enter that beautiful gate. Ọkọ rẹ̀ ni láti wọ ọnu tẹ́ńpìlì dáadáa yìí. That beautiful temple. Láti wọ tẹ́ńpìlì dáadáa yìí. The intention. Òun ní èrò ọkàn yìí. But he was unable. Ṣùgbọ́n kò lè. Because he was blind. Torí pé fọ́lójú. There is a situation of stagnation. Ipò ìdádúró ṣẹlẹ̀. And he was left there. Ó sì wà ń bẹ̀. But a certain day. Ìbọjọ́ kan. Oh, the man of God. Àwọn èèyàn Ọlọ́run. The prophet of God. Olú Ọlọ́run. Jesus disciples. Jésù kú. They got there. Wọ́n tẹ́lẹ̀. Peter and John. Ìpérò àti Ìjọ́nì. Wọ́n parọ́. This man. Arákùnrin. No, ought to have been completed more than this. Ó yẹ kó ti ṣe pé ká ti bá. He needed to enter this temple. Òní lè láti wọ tẹ́sílì. And we cannot do it on our own. A ò sì lè bá ṣe. We cannot be drawing around the temple. A ò lè máa fà á. What we need. Ó tẹ nílò. Is to give him permanent solution. Òní láti fún ní ìwé. And immediately. Lọ́kàn. They told him. Sọ fún. Oh, we are here. Àwọn àbí. To settle you. Láti yanjú rẹ. You are being in this condition. Ó ti wà ní. You have been sitting here for long. Ibi jókòó sí. You don't have anything to eat. Ó ní ọdún ṣe. You cannot enter the gate. Ó lè wọ́n dún. Because you are not having legs. Ó tó lè wọ́n dún. Now, rise up. Go inside. Kò wọ̀ lọ. And he was still in prison. Ó sì tọ̀. The head is high. Wọ́n ti ọwọ́ rẹ̀ kọ́. Walk him up. Wọ́n pè jùlọ. And push him up. Wọ́n sì mú jùlọ. Bákan. You stood on his feet. Ó dìde lórí ẹsẹ̀. Lis ten. Bọ́mi. Lis ten. Bọ́mi. For you to know that he was anxious of entering that place. Fúnni láti mọ̀ pé ó ti rí làkàkà láti wọbẹ̀. When you get to verse 8. Nígbà tó jẹ́ ṣẹ̀kẹ́jọ́. Order chapter 3. Orí kẹta yìí. Immediately he got up. Lọ́kọ́ tó yẹ dìde. That he walk. Tó dìde. The first thing he did. Ó àkọ́nà tó ṣe. Enter that. Ó fún ọ ní ọ̀dọ̀. Pili dídára yìí. I am leaving this boy. Ó fún ọ ní ipò yìí. My aim is to enter this place. Ìpinnu mi láti wọbẹ̀. But I was unable. I have gotten the man. Mo ti wọ ní kẹ́kẹ́ náà. I have gotten the power. I have gotten the song. Mo bá ìyẹn kan sọ̀rọ̀. Mark 1. Power of prosperity. Mo bá pa ṣe ní. Báwo ìní orúkọ Jésù. Báwo ìní orúkọ Jésù. Báwo ìní orúkọ Jésù.
Jesus. Wow. In the name of Jesus. Amen. Number two. Ikoko keji. A life in darkness. Igbo aye to nbe ninu okoko. Lacks help. O ma nsalai ni irawo. Lacks help. O nsai ni irawo. A life in darkness. Igbo aye ninu okoko. Lacks help. O ma nsalai ni irawo. Nobody will recognize you. O ipe ko ti eseni to ba da mo gan. Nobody will want to associate you. O seni to ba ba se papo. Nobody will want to come to you. O seni to ba fe sumo. They see you that you have been abandoned. O ma wo pe o ti deni ko sile. Look at John 5. Wo John ori ka run. Look at verse 7 there. Asake John 5, verse 7. Look at it there. So when Jesus Christ was passing by, yes, that's the yes. The man at the pool of Bethesda. And he was the one. He has been there over 38 years. Hallelujah. Hallelujah. Amen. Let me tell you. Just so far. You know his problem did that at the pool. Am I communicating? The problem they came to happen. It has started. All the better. See, when you are not frustrated up to a certain extent, you might not be pushed to take to go extra mile for your solution. What do I want to bring out from this? Definitely the man has been so pushed. Only to my bear in that problem. Not for 1 year. Not for 2 years. That is the reason why he was pushed. Anything it takes. Let me go to that place. And he got there. First year. Second year. Third year. 10th year. 28th year. 28 years. What do you want from me? He said, sir, I have been here for long. What do you want to be for the I don't have anybody. I have no one to help me. Yes, I don't have any to help me. I am talking to somebody. For help of great height. Take it now. Amen. Oh, you are not answering. I say your grief go up to great height. Take it now. Amen. And immediately. Lord, Jesus said, then Jesus said to him, you don't need any other help. Oh, no, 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 no. The help of the helpless is here. The greatest help that man needs. You don't need to struggle with it. You don't need to make up for it. Right now. Take your bed. The third one. Iketa. A life in darkness. Igbaye ninu okoko. Experiences confusion. O ma ri irukerudo. A life in the darkness. Igbaye ninu okoko. According to the illustration I made. Gẹgẹ bi alaye ti mo ti se tele. When you are in a room. Bẹ ba wa ninu yara kan. When the room that is full filled up with so many good things. To kun fun ohun to mere mere. You are not blind o. Oh, follow you. Let's say the room is as big as this place. Ẹ jẹ ka ni yara na to nu lejo si. As auditorium. And the first put place light. What's it they now get so many things. There so many goodies. They get them around. Not in a glass house like this. You know, like in the night now. Even if there is no light here. In this hotel. There will be illumination from other places. And why it turn on your top. Place like green light. As if there is still light. But I am talking to. I am talking about a very opaque. A building that light cannot penetrate. And they keep so many things. And they are now telling you. Maybe they are golds, diamonds, silver. They are gold. And they now said after they have like put up the light. Go and look for so. You begin to. Because there is no light, you will be wondering about what they have done
with the life of some people. Oh, yìí ni ohun tí wọ́n ti ṣe pẹ̀lú ayé àwọn kan. This is why we go to prophets. Ìdí èlò máa ṣe lọ sọ́dọ̀ wòlíì olùṣọ́ ìtàn wọn máa sọ pé. So nothing is in your life. Àwọn bàbá wà nínú ayé rẹ̀. Àwọn ìṣe báyìí. You are destined to be this. Wọ́n á ṣe pé kò rí báyìí, ó gbọ́dọ̀ ti báyìí, kò rí báyìí. Síbẹ̀. You have seen it not happen. Orí pé kò ṣẹlẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló máa ń darí rẹ̀. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Is controlled by many people. Ọ̀pọ̀ èèyàn ló ń ṣe ìdarí rẹ̀. This person will bring idea. Èèyàn kan báyìí yóò mú àmọ̀ràn wá. Ti èyí yóò mú àmọ̀ràn wá. Go do this. Ìyẹn yóò mú àmọ̀ràn wá. Lọ́ṣẹ̀ yẹn. No way. Kò ní sẹ́yìn. Another one way. Ẹ lómi ayé ti tó. Ẹni tó ti ẹ̀ gbọ́ tó. Ẹni tí kò ní ìmọ̀ tó. Ẹni tí kò ní òye tó. Àwọn mẹ́ta ẹ̀fọ́ wọn rí ẹni kò tutù. Wọ́n mọ̀ pé kò sí ọkọ̀ ṣiṣẹ́. Wọ́n kọ́ ọ̀ṣọ́ ìtọ́lẹ̀ ṣọ́ ní ọ̀ṣọ́ tó ṣiṣẹ́. Different people will come up. Ọ̀pọ̀ èèyàn yóò wá. Controlling your life. Wọ́n máa darí ayé rẹ̀. It is because that life is in darkness. Torí pé ìgbà ayé wà nínú òkùnkùn. I want to tell you now, right now, go away from darkness. Yóò ní òkùnkùn. Your life go away from darkness. Ayé ẹ̀kọ́ ní òkùnkùn. Go away from darkness. Go away from darkness. Mark 10:48 says. Máàkù orúkọ wa. Many people are telling that man. Ọ̀pọ̀ èèyàn lọ́kàn. Quiet. Sọ̀pálùmọ́. This one. Bẹ́ẹ̀ni ìdúkì. Stop. This one stop. Má sọ̀rọ̀ mọ́. Má sọ̀rọ̀. That is how so many people have been like saying so many things. Bí ọ̀pọ̀ èèyàn bọ́ ṣe máa ń sọ ohun tó pọ̀ sínú ayé yìí rèé. This one will tell you come here. Èlé ìyá ni wà báyìí. Come there. Yàní lọ. Like that. Lọ bẹ́ẹ̀ máa lọ bẹ́ẹ̀. Hallelujah. The next one. A life in darkness. Ìgbà ayé nínú òkùnkùn. Moves in any available parts. Ó máa ń rìn ní gbogbo ọ̀nà tó bá ti wà. Any available part. Ọ̀nà kan tó bá ti wà, ó máa ń gbabẹ̀ sáré. Any part that you know that is available. Ọ̀nà kan náà tó bá ti rí tó ti wà. Either wrong or right. Ó dára tàbí yé pẹ̀tọ́. Ó burú tàbí tẹ́yì. We just try to follow you. A kò gbà á. Because you think that that is the way. Orí pé ó pé ọ̀nà náà nìyẹn. Hallelujah. Bẹ́ẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀. Any life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. You want to follow any. Wà á fẹ́ tẹ̀lé ọ̀nà kanà tó bá ti wà. Any available parts. Wà á fẹ́ tẹ̀lé ọ̀nà kanà tó bá ti wà ńlẹ̀. That is what led some people. They didn't want to like maybe go to herbalist. Àwọn kan wọn ò fẹ́ lọ sí ọ̀dọ̀ aláwo. Some people they didn't want to go to ritualist. Àwọn kan wọn ò fẹ́ lọ sọ́dọ̀ oníṣègùn. And those that will take them might have known. Àwọn tí yóò mọ ọlọ́run wa ti mọ̀. But this person is not ready to go to. Bẹ́ẹ̀ni lóòótọ́ kò tí ṣe tọ́. There is one prayer house. Àwọn ilé àdúrà kan wà. There is one person. Èèyàn kan wà. It's just like a maybe pastor or prophet. Ó dàbí olùṣàgùtàn ní bí wòlíì mi. What the person is. Wọn ò ní sọ orí èèyàn tẹni náà jẹ́. Before you know it, you find yourself there. Pé tó mọ̀ wá ti bá rẹ bẹ̀. And this is a great herbalist. Aláwo ní àlè yìí. And they will now put something in their mouth. Wọ́n á fi kan sẹ́nu bá sọ̀rọ̀. Wọ́n á sì máa ṣe ìfẹ́ wọn. Any available part is good. Ọ̀nà kan náà tó bá ti wà ó jẹ́ ọ̀nà fún ọ. Èèyàn tó wà nínú òkùnkùn. If somebody is here in a room and they like maybe. Bẹ́ẹ̀ ọkọ̀ bá wà nínú yàrá. No door, nothing. Kò sí ohun kan bẹ́ẹ̀. Even if it is ceiling, the ceiling you see that it is like. Oh, like shortly open. Bẹ́ẹ̀ ti ẹ̀ jẹ́ bí òrùlé tó ṣí bẹ́ẹ̀. We want to force yourself there. Wàá fẹ́ gba ẹ̀ bẹ́ẹ̀. Let me just go there, let me see what will even happen. Jẹ́ wọn tó ṣẹlẹ̀ ń bẹ̀. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Since every part has collect. Ó ń rí gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀nà tó tọ́. Yálà ó burú tàbí dada. Yálà ọ̀nà rere àwọn bẹ́ẹ̀ kan. They want to follow it. Wàá fẹ́ tán. I am talking to somebody. Ó ń bá ẹ̀kọ́ sọ̀rọ̀. Where you have been misdirected. Ní tó pé ibi tí a ti ṣì ọ́ ní ọ̀nà. Taking your part from solution. Tí o ti wá ìyànjú. I am talking to you now. Mo ń bá sọ. I redirect your path. Ó tọ́ ọ̀nà rẹ ṣe. To the right track of solution. Sí ọ̀nà tó tọ́ ọ̀nà rẹ ṣe. Ó tọ́ ọ̀nà rẹ ṣe. The next one. Tó tẹ̀lé. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Stumbles or fall. Ó máa ń kọsẹ̀ tàbí kó ṣubú. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Ó kọsẹ̀ tàbí kó ṣubú. John 11:9. Jọ̀ọ́nù orí kọkànlá ẹsẹ̀ kẹsàn-án. When somebody that has been seen before as said earlier. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún ẹ. Somebody that has been seen. See, let me tell you. Jẹ́ ń sọ fún ọ. The worst part.
If you are still struggling. Tó bá ṣe ńlá kankan. To make it in life. Láti ṣe nílé ayé. Let me tell you, it is still like somehow better. Ó tiẹ̀ ṣìta díẹ̀. The worst thing. Ètò burúkú. Is for you to have made wet before. Òun ni pé kó ti ní ọlọ́tẹ́lẹ̀ yìí. I don't see yourself droning in pop. Ó wá rí i pé òun padà sínú ìṣẹ́. The most dangerous thing. Èyí ni ipò tó lè. I am talking to someone. Mo bá ẹyọ kan sọ̀rọ̀. Power of square one. Mo bá ètò ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Trying to challenge your life. Mo bá ayé ẹ̀ ní ìjà. One of God. Àwọn olúwa. Oya sort power. Nínú ọgbà bẹ́ẹ̀. Die. Somebody that has been counting millions before. Èèyàn tó ti ń ka mílíọ̀nù tẹ́lẹ̀. Oh, if such person now become somebody that is begging for 20 naira to eat. Ti ẹni náà bá ń ṣẹni tó ń bèè fún mímú kan láti fi jẹun. It is more dangerous. Ah, ó burú jáì. It is worse. Ó burú gan. It is worse. Ó burú. That is what causes BP. BP. Èyí ló máa ń fa ẹ̀jẹ̀ ríru. So many things. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn. Because you have been seeing good things before. Torí pé o ti rí ohun tó dáa tẹ́lẹ̀. Meet great people to be. O ti wà láàrin àwọn èèyàn pàtàkì tẹ́lẹ̀. Oh, anybody in that situation. Gbogbo èèyàn tó wà nínú ipò bẹ́ẹ̀ báyìí. Hear the word of God. Gba Olúwa. By the hand of God. Lọ́wọ́ Olúwa. Take your restoration. Gba ìmúpadàbọ̀ sípò rẹ. I said take your restoration. Gba ìmúpadàbọ̀ sípò rẹ. Take your restoration. Gba ìmúpadàbọ̀ sípò rẹ. This next one. That is number 7. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Keeps on struggling. Ó máa ń làkàkà sí ni. Keeps on struggling. Ó kọ́ àwọn máa làkàkà ni. Will be struggling to get out. A máa làkàkà láti jáde. Struggling to get out. A máa làkàkà ni. Struggling to get out. A kọ́ máa sa ipá. Ah, you see that nothing. Síbẹ̀ kò sí kan tó ti ẹ̀fẹ́ yí padà. O ṣe léyìí kò ṣẹlẹ̀. Owó mìíràn kò sí àyípadà. Owó ìyẹn kò sí àyípadà. So many people are here now. Ọ̀pọ̀ èèyàn wà bí sí. They have the knowledge of about 5, 10 like jobs, works or so. Wọ́n ní òye nípa bí iṣẹ́ márùn-ún mẹ́wàá gan. Professions that when you talk about this. Yẹ́bá sọ̀ nípa eléyìí. This job. Owó yìí iṣẹ́ yìí. Profession. They will tell you as in fact you that you thought you know it. Ìwọ tó rò pé mọ́ wọ́n máa ń sọ fún ọ. Try to moot. Wọ́n máa wò ká. When you mention another one. Tó bá dán ẹ̀kọ́ mọ́. I begin to explain. Wọ́n tún ṣàlàyé. Ah, wọ́n tún máa wò ká. You will not be imagining it. Wọ́n máa rò. Then how come can you not make it? Báwo ni o, a ṣe ṣe re. And this knowledge. Kí ló dé tó ní lárí? And your life is still like. Oní ìmọ̀ yìí o sì ní ayé o sì ní ìtumọ̀. Your situation will change. Ipò ayé yìí padà ní orúkọ Jésù, àmì. The eighth one. Ìkẹjọ. A life in the darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Is a functionless one. Ó jẹ́ ìgbé ayé tí kò lè ní ìṣe. Is a functionless one. Ó jẹ́ ìgbé ayé tí kò lè ṣe. It will just be there. A kò wà bẹ́ẹ̀ ṣá. Not having any effort. Tí kò ní ipá kankan. Not having any reward. Tí kò ní èrè. In that John 9:3-4. Nínú ìwé Jọ́hánù orí kẹsàn-án ẹsẹ̀ kẹta ṣẹṣẹ̀ kẹrin. It will not be able to work. A functionless a it will be a functionless. Yes, are you there? Neither is ma this man. Yes. Nor his parents. Yes. Sin. Yes. Said Jesus. Uh-huh. But this happened so that the work of God uh-huh. might be displayed in his life. In when as long as it is day, their time. We must do work. At this when it is dark, the work of the Father cannot be done. Ètò tó bá ti pé tí ètò bá ti sú iṣẹ́ bàbá kò lè ṣe. God cannot, somebody cannot when it is night. Tí àṣálẹ́ bá ti pé. Glory cannot function. Ògo lè farahàn mọ́. Wọ́n ní ògo rẹ ti sùn. And his glory is sleeping. When they say somebody glory is sleeping. Àbá ní ògo èèyàn ti sùn. At times they say he's dead while he's alive. Ìgbà mẹ́rin wọn ní òkú tó ń rìn ni. That is they've turned the daylight to darkness. Ètò túmọ̀ sí pé wọ́n ti sọ́jú ọjọ́ di àṣálẹ́. The next one. Èyí tó tẹ̀lé. A life in the darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Experience fear. Ó máa ń rí ìrírí ìbẹ̀rù. A life in darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Ó kún fún ìbẹ̀rù. John 3:25 just stop there. A life in the darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Experiences fear. Ó kún fún ìbẹ̀rù. There will be fear all around. Ìbẹ̀rù yóò yí ká. You will have bad dream. You will sleep. À sùn. When we are talking of that life. Bàbá ń sọ nípa ìgbé ayé yìí. You can put on light. I don't know how I can classify it. Ó tiẹ̀ lè tanná bó ṣe wù ẹ́. Like a woman. Bí arábìnrin kan. For suffering from
sexual intercourse in the dream. Ìbálòpọ̀ lójú àlá. And she was like having the problem. It is only when she sleeps in the night. Ìgbà tó bá ti sùn láṣálẹ́ ni. That the, with that problem will come up. Ìṣòro yóò dé. She now went to a prophet. Wà á lọ sọ́dọ̀ wòlíì kan. And when she got to that prophet. Wòlíì ìgbà tó débẹ̀. After that you buy this, you buy this, you buy this. Àní wàá lọ́lé wàhálà yẹn, wàhálà yẹn. Wà á kí àgbò, wà á pa àgbò, wà á pa owó. She had money, she had the money. Owó ìwọ lẹ̀bi yẹpẹ̀. But she was seeing it that. Ṣùgbọ́n wo. With this problem. Pẹ̀lú ìṣòro yìí. Even with the problem, the no husband, any man that comes in, whenever it happens like that, the man will go away. Àti ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, ọkùnrin tó bá ti súnmọ́ yóò lọ. The occurring like that. Ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. That prompted her to the prophet. Èyí ni ó mú wòlíì wá dín wòlíì. Wàá ṣe báwo wàá ṣe yẹn. See, after doing everything. Lẹ́yìn bá tó ṣe gbogbo wọ̀nyí. It was only happening in the night. Ó kàn ṣẹlẹ̀ ní àṣálẹ́ ni. But when the problem now. Ṣùgbọ́n nígbà tí wòlíì ṣiṣẹ́ fún. He has done his own miraculous miracle. Tí wòlíì náà ti ṣe ṣẹ́gun fún. After that period. Lẹ́yìn ìgbà yìí. The prophet now gave her a soap. Wòlíì ẹ wá fún ní ọṣẹ. Now bathing with this soap. Wọ́n máa wẹ̀ pẹ̀lú ọṣẹ yìí. And she was now bathing with the soap. Ọwọ́ àwọn wẹ̀ pẹ̀lú ọṣẹ. She now beard that. Ọwọ́ àyè pé. Even while she was sitting in the car. Tó o bá jókòó sínú ọkọ̀ báyìí. That her driver is driving her to the hospital. Bóyá àwọn akọ rẹ̀ ń wá. If she just doses. Tó bá ti tògbé díẹ̀ báyìí. They will meet her. Wọ́n wá bá wọn, àwọn fún ní nǹkan. If she's in the office. Bó wà níbi iṣẹ́. Writing or typing on the system. Tó ń tẹ nǹkan. If she does it like that. Tó bá tògbé. They will sleep with her. Wọ́n wá bá a sùn. If she's walking on the road and she. Bórí ilẹ̀. Let me just relax with this. Jẹ́ ń fara ti òpó. She closes her eyes. Bó tijú. They will sleep with her. Wọ́n mú fún ní nǹkan. It now worsen the case. Ó wá tún mú ìṣòro yìí lé sí. But when it was spread. Ṣùgbọ́n nígbà tó a pàṣẹ fún. Tí a sì gbọ́ bẹ̀. Oh, a prophet, another prophet. Wòlíì mìíràn. Who is a true prophet? Tó tẹ̀ wòlíì Ọlọ́run. Now rose up. Ó dìde. You don't need water, you don't need man. O nílò ọ̀ṣẹ tó ń lò yìí. Take this water and the anointing oil. Bọ omi àti òróró yìí. God will bless you. Ọlọ́run yóò bùkún rẹ. And stop that way. Ó sì rí bẹ́ẹ̀. Everything you have spent money upon. Gbogbo tó ti náwó lé lórí. Not yet working. Tí kò ṣiṣẹ́. Hear the word of God. Gbọ́dọ̀ Olúwa. For it says. Torí pé wípé. He sent forth his word. Òrò rẹ̀ jáde. And he healed them. Ó sì wò wọ́n sàn. And he delivered them. Ó sì mú ọlá tó. From the grave. Fúrò nínú ìlú. I am sending the word of Jesus to my life. Take your liberation. Gba ìtúsílẹ̀ rẹ̀. Àmì. That is fear. The woman was now afraid. And you know, arábìnrin wa ń bẹ̀rù. To sleep is very difficult. Láti ẹ̀ ti sùn gan, ó wá di ìṣòro. It is happening to some people now. Ó ti ẹ̀ ń ṣẹlẹ̀ fún àwọn kan báyìí. When it is night when you are to sleep. Tó bá ti di àṣálẹ́ tó bá fẹ́ sùn. Because you don't know the kind of dream that will come up. Ó ti ẹ̀ tún mọ orú àlá tó máa tún dìde. With that source of bad dream is drying up. Oríṣun àlá ibi náà tó sọnù. Tó sọnù. Àmì. The next one, which is the last one. Èyí tó tẹ̀lé ti ṣe èyí tó kẹ́yìn. A life in the darkness. Ìgbé ayé nínú òkùnkùn. Experience thorough emptiness. Ó máa rí ìrírí òfìfo gbòógì. Or famine. Tàbí ìyàn. Or famine. Tàbí ìyàn. In darkness. Ẹgbẹ́ ayé tó bá ti wà nínú òkùnkùn. Nothing good will be able to come in. Kò sí ohun rere tó máa lè wọlé. And nothing good, nothing bad will be able to leave that place. Kò sì sí ohun ibi kan tó máa jáde. And in life. Ìgbé ayé bẹ́ẹ̀. There used to be exchange. Ìpàṣípààrọ̀ máa wà. When somebody is poor. Tí èèyàn bá kùsẹ́. And is ready to be rich. Tó ṣe tán ńlá dìde ọlọ́lá. That stage of poverty, that spirit of poverty. Ẹ̀mí ìṣẹ́ yìí. Need to vacate first. Ó nílò láti kó ń bẹ̀ náà. If the spirit of poverty is still there. Tí ẹ̀mí ìṣẹ́ bá sì wà ń bẹ̀. Spirit of prosperity will not come in. Ẹ̀mí àṣeyọrí ò lè wọlé. Until that spirit vacates. Àfìgbà tí ẹ̀mí ìṣẹ́ bá kú. That's when the spirit of prosperity brings you success. Ní ẹ̀mí àṣeyọrí ìṣẹ́ yóò máa rí ày in the space of God. Gbogbo tó ń gba àyàlọ́ ní ayé wa. That's why I permit that good thing to work. Ọ̀pọ̀ rẹ láti ṣe. Hear the word of God. Báwo ni wọ́n. I unseat them. Ó sú wọn ní ìpè. I send them out by fire. Wọ́n mú wọn jáde pẹ̀lú. Amen. Ìtàn ṣe é sùn. For all these reasons. Fún gbogbo ìdíwọ̀n yìí. For all these reasons. Fún gbogbo àwọn ìdíwọ̀n yìí. That is the reason why there is a need. Ìdí ẹ̀yìn ni a ṣe nílò. There is need for light. Ìnílò ìmọ́lẹ̀. That is the reason why you need light. Ìdí ẹ̀yìn ló ṣe nílò ìmọ́lẹ̀. That is the reason why light need to take place. Ìdí ẹ̀yìn ni ìmọ́lẹ̀ gbọ́dọ̀ ọ̀jọ́. And God declare. Ọlọ́run wa pàṣẹ. Let there be light. Jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Somebody shout. Àrùn. Let there be light. Jẹ́ kí ìmọ́lẹ̀ wà. That is a life that is full of
A life that is full of life. Ẹ̀jẹ̀ tó mọ̀ sí pé ìgbé ayé tó kún fún ìmọ́lẹ̀. We never experience these things again. Kò ní rí òkùnkùn yìí mọ́. Life must change. Ìgbé ayé gbọ́dọ̀ yí padà. When God declared that let there be life. Ìbàdàn Ọlọ́run ní jẹ́ kí ìmọ̀lẹ̀ wà. That is when the earth started taking shape. Ìgbà yìí ni ìgbé ayé gan bẹ̀rẹ̀ sí wà ní ètò ṣètò. Before light, before the light. Kí ìmọ̀lẹ̀ tó wà. The earth was shapeless. Ayé wà ní juju. It was without form. Kò ó sì ṣófo. Immediately there is existence. Ṣùgbọ́n lọ́jọ́ sì wà láyé ìmọ́lẹ̀ dé. The earth began to take place. Ayé bẹ̀rẹ̀ sí wà ní ojúṣe. Take shape and things started working out. Gbogbo nǹkan sì bẹ̀rẹ̀ sí ń tán mọ́rán. Now what does that mean? What does the word let there be light mean? Kí wá ní ọ̀rọ̀ jẹ́ kí ìmọ́lẹ̀ wà túmọ̀ sí. What does it mean? Kí ló túmọ̀ sí? It means. Ó túmọ̀ sí pé. Ó túmọ̀ sí pé. Darkness departs. Òkùnkùn kúrò. It simply means. Ó túmọ̀ sí pé. Darkness departs. Òkùnkùn jáde. Stagnation departs. Ìdádó jáde. Prostration departs. Ìrúkèrúdò jáde. Send it after me. Máa wí tẹ̀lé mi. Send it after me. Máa sọ tẹ̀lé mi. Oh, darkness departs. Òkùnkùn jáde. Stagnation departs. Ìdádúró jáde. Prostration departs. Ìsáyà jáde. Land departs. Àìní jáde. Provision departs. Ìrúkèrúdò jáde. Sun departs. Darkness departs. Ọ̀pọ̀ jáde yìí. Ìwà jáde, ìjábulẹ̀ jáde. Ìfúrọ̀ jáde. Ìyàn jáde. Ìsìjú jáde. Ìkú òjijì jáde. Àmì. Those things need the, when they say dear, let there be light. Tọ́ba ní jẹ́ kí ìmọ̀lẹ́ wà. It is chasing those things away. Ìjọ́ tó mọ̀ sí pé ó ń lé gbogbo wọ̀nyí kúrò. Wait. Ẹ kò ń bí. This life is not to be taken by this, by you are not to take up this life. Kò yẹ kí ẹ gba ìmọ̀lẹ̀ yìí. This life. Ẹ kò yẹ kí ẹ gba ìgbé ayé yìí. This body. This destiny. Kò yẹ kí ẹ gba àgọ́ ara yìí. Glory. Kò yẹ kí ẹ gba ògbó yìí. Take it up because the light is taking place. Nítorí pé ìmọ̀lẹ̀ ti jọba. Hallelujah. You can only get out of darkness. Ẹ lè jáde nínú òkùnkùn. When you connect. Nígbà tí ẹ bá sopọ̀. To the source of the light. Mọ orísun ìmọ́lẹ̀. You can only get out of darkness. Ọ̀nà kan tí ẹ lè fi kúrò nínú òkùnkùn. But you can only remain in light. Tàbí ẹ lè wà nínú ìmọ́lẹ̀ nìkan. When you keep. Nígbà tí ẹ bá sopọ̀. When you connect. Nígbà tí ẹ bá sopọ̀. When you associate. Nígbà tí ẹ bá sopọ̀. When you hold on to. Nígbà tí ẹ bá ti. The source of the light. Orísun ìmọ́lẹ̀ mú. And who is the source of the light? Ẹ lè orísun ìmọ́lẹ̀. Somebody shout Jesus. Sọ pé Jésù. Are you afraid? Ṣé ò ń gbà yín ni? Do you have anything in your cupboard? Ṣé ní kankan lẹ́yìn òrùlé? Somebody shout Jesus. Jésù. The choir, are you not shouting? À ń pariwo. I say somebody shout Jesus. Jésù. Is the source of the light. Ní orísun ìmọ́lẹ̀. John chapter 1 says. Jọ̀hán orí kìíní wípé. John 1 verse 1. Ẹsẹ̀ kìíní ẹsẹ̀ kìíní. In the beginning. Ní àtẹ̀tẹ̀ kọ́ṣẹ́. There was the word. Ọ̀rọ̀ wà. And the word. Ọ̀rọ̀ yìí. Was with God. Ó wà pẹ̀lú ọlọ́run. And in it. Nínú rẹ̀. Oh, everything is created. Ní adi dán gbogbo. Without it. Lẹ́yìn rẹ̀. Nothing is created. Ó kò dán gbogbo. And the word is a lie. Ọ̀rọ̀ náà ni ìmọ́lẹ̀. And the light of the law. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí. And the light that is brightened. Ó ní gbogbo. To the extent. That the darkness. Òkùnkùn. Are not comprehended. Ó lè borí rẹ̀ mọ́. Jesus Christ. Just Christ. Only one. Only God. Was. Who is. Who is the Lord. Nobody can stand it. Nobody can challenge it. Nobody can challenge it. Nínú ìwé Jọ̀hánù orí kẹjọ ẹsẹ̀ kejìlá ó wí pé. I am the light. Èmi ni ìmọ́lẹ̀. I am the light of the world. Èmi ni ìmọ́lẹ̀ aráyé. If anybody is in me. Tí ẹnikẹ́ni bá wà nínú mi. You will be able to do all things. Yóò lè ṣe ohun gbogbo. I am the light. Èmi ni ìmọ́lẹ̀ ohun gbogbo. Ayé ni wọ́n ti mi. Tí ẹnikẹ́ni bá wà nínú mi. Nínú mi. O ní bá ẹ nínú òkùnkùn. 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 Somebody shout Jesus. John 9:5. John orí kẹsàn án ẹsẹ̀ kẹrànán. If you see that 8:12, read it. 9:5. Yes.
I am the light of the world. Eh? You know, says, eh? When he had spoken this, yes, he spat on the ground. You know, oh, that is darkness was covering there. Ẹjọ́ tó bá sí pé kòkúṣe ìfẹ́ máa borí gbà yẹn. And miracle is needed to happen. A sì nílò láti ṣiṣẹ́ ìyanu. And life needs to take place. Ìmọ́lẹ̀ sì nílò láti ṣẹlẹ̀. And immediately. Lọ́gọ́. After he has declared. Lẹ́yìn ìgbà tó ti sọ tẹ́lẹ̀. The light of the world is here. Ìmọ́lẹ̀ Olúwa ń bẹ̀. Hear me, O darkness. Bá mi ìhó òkùnkùn. Depart from this house. Kúrò ní ojú yìí. This person needs to see it. Bẹ́ẹ̀ ni nílò láti Johannu orí kẹrìndínlógún. I am the true vine. Èmi ni àjàrà òótọ́. My father is the husband man. Yes. Àbá mi ni olùsọ́gbà. Me. That bread not food. Yes. He take it away. Yes. And every branch. That bread food. Yes. He brought it. That it may bring forth more food. Yes. Now. You are the true. You are the true vine. The true vine of the world. Yes. Which I have spoken unto you. Abide in me. Abide in me. Èmi náà nínú ra. As the branch cannot bear fruit. Listen. He says, abide in me. Ó ní máa gbé inú mi. That it is where you first abide in me. Ètò ìgbàlódé nígbà tó máa kó gbé inú mi. Then I will be able to abide. Èmi náà yóò gbé inú rẹ. Oh, that is the reason why he says. Ìṣe ìrẹsẹ̀ yìí pé. When I knock the door. Nígbà tí mo máa ń kọlẹ̀kọ̀. I am the entrance or at the entrance of the door. Mo wà lẹ́nu ọ̀nà. When I open. Bí n bá sílẹ̀. Knock rather. When I knock, bí máa ti kọlẹ̀. You open your eyes. I will come in. Màá wọlé. Màá sì jókòó pẹ̀lú rẹ. Màá bá ọ jẹ. Màá bá ọ mú. Màá bá ọ ṣe gbogbo. Ọjọ́ ọba sí. Èmi yóò padà. You are the first person to play your role. Wọ́n ní ẹni àwọn tó máa kọ́ sí ojúṣe tirẹ̀. So pọ̀ mọ́ Ọlọ́run. Máa bá Jésù ṣe pọ̀. Continue, yes. To be seven, yes. As the branch cannot bear fruit. The branch cannot bear fruit. Of itself. Ẹ̀ka kò lè so èso fún ara rẹ̀. Except it abide in the vine. No one. Yes. Can he. Except he abide in me. I am the vine. I am the vine. He are the branches. You are the branch. He that abideth in me. Oh, and yes. I in him. The same bringeth forth. Yes. Much fruit. Much fruit. For without me. Oh. You can do nothing. You cannot do anything. Láì sí mi, ẹ ò lè ṣe ohunkóhun. Without Jesus. Láì sí Jésù. When you have Jesus. Láì sí Jésù. Bad dreams. Àlákàlá. They will see you. Wà á rí ọ. And tremble. They will see you and tremble. Wà á rí ọ, wà á bẹ̀rù. When you have Jesus. Tó bá ní Jésù. Oh, those lack. Àwọn àìní. See you. Wà á rí ọ. And tremble. Wà á sì wá rìrì. The disappointment. Àwọn ìjákulẹ̀ yìí tí ó ti rí. When you have Jesus. Tó bá ní Jésù. And they know you with Jesus. Tí wọ́n sì mọ̀ pẹ̀lú Jésù. When they see you. Wọ́n bá rí ọ. That you are truly for Jesus. Pé Jésù ni ọ. They will see you. Wọ́n rí ọ. And tremble. Wọ́n á wá rìrì. Not only tremble. Kì í ṣe wá rìrì. They will surrender. Wọ́n á jọ wá ọ sílẹ̀. They know that you are carrying Jesus. Wọ́n mọ̀ pé o gbé Jésù. They know that the image of Jesus. Wọ́n mọ̀ pé àwòrán Jésù. Envelope your life. O ti gbé ayé rẹ. Envelope your image. O ti gbé àwòrán rẹ. No longer the one again. Sing Jesus. Let Jesus. Let Jesus be seen in your life. Jẹ́ kí a rí Jésù nínú ayé yín. Let Jesus be seen in your life. Ẹ jẹ́ a rí Jésù nínú ayé yín. When it is time for church. Tó bá tọ́ka kò fi ilé jọsìn. Let the word of God. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run. Let the name of Jesus. Jẹ́ kí orúkọ Jésù. Be ringing in your memory. Kó máa dún nínú ọpọlọ yín. Than any other time. Take it serious. Ẹmu ní òkúkún dùn. See that you are calling there. Jesus come and save me. Bẹ́ẹ̀ pé Jésù wàá bà mí. Not that alone. Kì í ṣe ẹnì kan. Not that alone. Kì í ṣe ẹnì kan. You need to dedicate your life. O nílò láti pe ayé rẹ. You need to dedicate your life for the day. You need to value Jesus. O nílò láti pe ọ̀rọ̀ rẹ sílẹ̀. Than any other person. Ju ẹlòmíràn lọ. If you see your soldier, you are just calling the name of Jesus. I'm not a Christian. You are a Christian. See those that are not Christian. Àwọn tó wà lọ́sẹ̀ Christian. Àwọn tó wà lọ́sẹ̀ Christian. Wọ́n lè fi ayé rẹ̀ ṣe. Wọ́n kọ́ máa ti ayé rẹ̀ gbọ̀ngbọ̀n. They will push you up and down. Wọ́n máa ti ọgbọ́n gbọ́n ni. We said it every hour of prayer. Gbogbo wákàtí àdúrà. How many people have been observing it? Èèyàn mélòó ló ti ń ṣe? Every hour of prayer. Wákàtí àdúrà. How many of you? Mélòó nínú yín lẹ máa ń ṣe? Cultivate that habit. Ẹ ní ìwà yìí. See, not just.
just doing it. Kì í ṣe ṣíṣe nìkan. Make it serious. Ṣe ní òkúkú dùn. If you have been doing it and you are doing it with flexible hands. Bí ẹ bá ti ṣe tẹ́lẹ̀ pẹ̀lú yọ̀kẹ́lẹ́. Make it serious. Mo fẹ́ kí ẹ mú ní òkúkú dùn. Not just like doing it, okay, I just need that. Àṣà jẹ́ kí n ṣe. Wọ́n ní ká máa ṣe ni ẹ jẹ́ kí èmi náà ṣe tèmi. When it is 9 a.m. I need that. Aago mẹ́sàn-án owó òun gbàdúrà. Méjìlá gbàdúrà. I'm even tired. Wọ́n ti yà tí ra mi. I don't like what nonsense is this. Òkè ní palapala ó yí Ọlọ́run. You see it as something important than anything. Máa ṣe gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì jù ohun mìíràn. At times it is the children that will be disturbing their parents. Ìgbà mìíràn àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn máa dá òbí láàmú. You even be trying to. Àbẹ̀mọ̀ sílẹ̀ sọ̀rọ̀ lọ. I'm just speaking. Kí ló ṣe ẹ́? Ó rẹ̀ ọ̀tá mi lónìí. You need to revive yourself. O nílò láti sọ ara rẹ̀ jí. You are going into the new year. À ń lọ dúdú tún lọ. Look at how you have missed it. Wo bí o ti ṣe pàdánù. Look at the errors of the past. Wo àṣìṣe àtẹ̀yìnwá. I am not connected fully to Jesus. O nílò láti sọ ara rẹ̀ jí. Which is not permitting the hand of the enemies. O tó wá ń gbọ́ ọwọ́ ọ̀tàlẹ́ yìí. The remaining part of this year. Ètò kù lọ́dún yìí. Is still enough for you. Ó sì tó fún ọ. To make wealth. Láti ní ọlá. To break through. Láti làlùyọ. To succeed. Láti ṣe ewé. To overcome. Láti borí. To conquer. Láti finish that. The rest of this year, the remaining of this year, it is still enough. Oòrùn rẹ̀ sì tó aṣọ bẹ. It is not yet late. Kò sí ìpẹ́jù. And what you just need. Ohun tó nílò. Is to connect. Wọ́n nílò láti sopọ̀. For the tree. Mọ igi. And when you, as a branch. Gẹ́gẹ́ bí. Ebe that the branch. Ẹ̀ka. Connect to the tree. It begins to bear fruit. Ẹ̀ka igi tí ẹ̀ka bá ti sopọ̀ mọ́ yóò máa sòso. Immediately they disconnect with branch. Lọ́gbọ́n tó bá ti já ẹ̀ka yìí kúrò ní ara igi. That very day. Ọjọ́ yìí. It begins to die. Ni yóò kú. Connect yourself to Jesus. So ààrẹ pọ̀ mọ́ Jésù. It's the only source. Òun nìkan ní orísun. The only person. Òun nìkan lẹ́ni náà. No other person. Kò sẹ́lò mìíràn. It's the only way. Òun ni kọ́lọ̀nà. Bẹ́ẹ̀ ànlẹ̀ kò dìde. Rise up on your feet. Gbéra ńlẹ̀. Rise up on your feet. Dìde dúró. You are going to tell God. Wàá sọ fún Ọlọ́run. O Lord God Almighty. Ọlọ́run Olódùmarè. Oya, let's say it this way. Ja wí báyìí. I want you to shout very well. Gbéra sókè. Light of God. Ìmọ̀ Ọlọ́run. Shout it, it is not a solemn prayer. Kìí ṣe àdúrà jẹ̀lẹ́kẹ́. I think you've heard the impact of light and the impact of darkness now. Ọmọ ipa ìmọ̀lẹ̀ àti ìfòfò. I now want you to declare. The verse says, and when he have come here, it is the mother you use to reject if evil. If you want to leave darkness, so it no is okoko. By yourself you will declare it. Ara if you want light to take charge, so ki you will declare it by yourself. Papa, and the scripture says, open wide your mouth, you and you will feel it. Oyo and if you don't open your mouth, so it will not be filled. Aleku. I want you to shout, Aleku. Light of God, Aleku. Take charge of my life. Light of God. Ọlọ́run. Take charge of my life. Ọlọ́run. Ọlọ́run. Ìmọ̀lẹ̀ Ọlọ́run. Yes. Àkóso ayé mi. Light of God. Ìmọ̀lẹ̀ Ọlọ́run. Jọba nínú ayé mi. Take charge of my life. Jọba. Take charge of my life. Jọba. Yes. Jọba nínú ayé mi. Yes. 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 Ìmọ̀lẹ̀ Ọlọ́run. Jọba nínú ayé mi. Ìmọ̀lẹ̀ Ọlọ́run jọba nínú ayé mi. In Jesus' mighty name we are praying. Now you will shout, darkness depart. Òkùnkùn tẹ̀dọ̀. I want you to shout very well, say it very well. Pàrọ̀ dáadáa. Say it very well in a very loud voice. Say darkness. Òkùnkùn. From my life. Nínú ayé mi. Depart. Jáde. Jáde ní orúkọ Jésù. Yes. Òkùnkùn. Fi ayé mi sílẹ̀. Yes. Fi ayé mi sílẹ̀. Fi ayé mi sílẹ̀. Yes. Fi ayé mi sílẹ̀. Dipati pati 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 pati. Òkùnkùn. Dipati. Fi ayé mi sílẹ̀. Dipati dipati. Fi ayé mi sílẹ̀. Dipati dipati. Fi ayé mi sílẹ̀. In Jesus' mighty name we are praying. I am saying it authoritatively. Wọ́n sọ pé tàṣẹ tàṣẹ. By the power of the Lord God. Ẹ̀rọ ọgbà Ọlọ́run Olódùmarè. For you are here this morning. Kò wà níbí lówùrọ̀ yìí. Hear the word of God. Ọ̀rọ̀ Olúwa. Everything that has been ruling your life. Mo gbọ́dọ̀ fi tari ayé rẹ. That you don't want. Mi ò fẹ́. That you have been struggling to make it well. Tòjú ìwé ọ̀fà láti jẹ́ kó lọ. That is yet to go. Bí kò tí ì lọ. I command it now. Àṣẹ fún báyìí. By the authority of God. Ẹ̀rọ àṣẹ jẹ́. Oh yes, such a wonder thing. Inú àyè. Light now. Hear the word of God. Olúwa. Oya go away. Jáde. Wow! Jáde. Depart.
Báwo ló wá? For I believe. Torí pé mo wà gbọ́. That it is not yet late. Pé kò tíì pẹ́ jù. You can still make it. Ó ṣe lè là. In the remaining part of this year. Lé tó kù nínú ọdún yìí. Hear the word of God. Báwo ló wá? Where they thought you will never get to. Níbi tí wọ́n ti rò pé o lè dé. In 10 years to come. Ní ọdún mẹ́wàá tó pọ̀. Who they thought you can never make. Àlùyọ tí wọ́n rò pé o lè ní. In 10 years to come. Ní ọdún mẹ́wàá tó pọ̀. I don't want to know the numbers of days. Mi ò fẹ́ mọ iye ọdún tó náà. Left in this year. Nínú ọdún. Hear the word of God. Báwo ló wá? Make it. Lọ́ọ̀ là mí. Ìwé wípé. I will bring back my exiled people Israel. Èmi yóò mú àwọn èèyàn mi tí wọ́n ti lò. I will build the real cities and live in them. Wọ́n yóò sì tú ìlú ọṣẹ́ wọn yóò sì gbé nínú ẹ̀. Wọ́n yóò sì gbé ọgbà jàrà. And drink their wine. Wọ́n yóò sì jẹ ọgbà wọn. They will make vegetables, they will make the gardens. Wọ́n yóò gbọ́ àjẹkálẹ̀ kalẹ̀. And eat their fruit. Wọ́n yóò sì jẹ ẹran. I am talking to somebody. Àwọn bẹ́ẹ̀ yẹn kan sọ̀rọ̀. As from today. Wọ́n ti ẹ̀rẹ́ lọ. What has not been working out for you? Ojú kò ṣe. Yóò máa ṣiṣẹ́. Your effort will not be wasted again. Iṣẹ́ o ò ní já sí lásán mọ́. You will not be in vain again. You will not be in vain again. O ò ní ṣe lásán mọ́. I now say it authoritatively. Mo ń sọ bá aṣọ ta ṣẹ́. In the remaining part of this year. Ètò kù lọ́dún yìí. Upon your child. Lórí ọmọ rẹ. Upon any of your children. Lórí gbogbo àwọn ọmọ rẹ. Upon your husband. Lórí ọkọ. Upon your wife. Lórí aya. Upon all your loved ones. Lórí àwọn olóyè. Hear the word of God. Báwo ni wa? Reach your seven amen. Pẹ̀lú àgbẹ̀rẹ̀ mi. You will not be sorrowful.